Have mercy upon us. Kò bá sì dùn mí àwọn mo ti lọ jìnnà. Ìyá lẹ́nu bó sí gbòòrò ní ajáde jẹ egbò igi tí mo gbé wá tó. Ìyá òun rè jẹ ní ká gbé wá òun ni mo ti gbé wá yìí o. Ẹ ṣe mọ̀ pé eléyìí ní ìṣubú ti wà yìí ó ti kò ní tàwọn tilẹ̀ yìí owó òkè òkun ẹni tó kù tèmi fẹ́ báyìí o. Ẹ pé ẹ̀yin lọ́lẹ́ jẹ ẹ̀kọ àti epo mọ́ tọ̀ níṣàánú. Ìwé ìbò sì ni wọ́n ti máa jẹ jù owó ìwé ìbò kan máa gbéṣẹ́ ìwé ìbò wa owó ńláńlá ni tó kù tí mo fẹ́ mo sì fi lódùmarè bẹ̀yìn ẹ mú délé báwọn tí mo yín o ìjọrí nísìnyí ẹ tún ní àwọn kan òpin bẹ́ẹ̀ ẹ dákun kí kálukú pín bẹ́ẹ̀ kẹ́. náà tó tí nǹkan gbé wá. ìyá ilé fún yín lófo ìṣẹ̀lẹ̀ fi fún yín lófo tẹ́lẹ̀ náà. Wetin be this? Jesus. Wọ́n lọ. Ẹ̀sìn mi lápẹ̀ ẹ má gbàgbé o. Have mercy upon us. Kò bá sì dùn mí àwọn mo ti lọ jìnnà. Ìyá lẹ́nu bó sí gbòòrò ní ajáde jẹ egbò igi tí mo gbé wá tó. Ní nítorí pé mo gbé wá fún gbogbo àwọn tí yìí jẹ ẹ ti kó gbogbo ẹ̀mí tẹ́lẹ̀ mi ò sí. Kó kí ní ìdí kẹ́ ẹ sì bá bínú gbogbo tí mo sọ kalẹ̀ ẹ̀ lẹ̀. Ẹgbẹ́ gbogbo ẹni ọ̀fọ́ ọ̀hún. Kí n jẹ ebi tí ẹni tó kọ ọgbẹ́ nǹkan wá kó sì gbà. Èwo làbúrò tí mo wádìí pé kìkì ni. Ṣé ara rẹ o? Ṣé ara rẹ àti pé kí lọ́n wá èmi lọ́n wá kìkì ni? Ṣé èmi lè rìn lójú mi gbàgbé ìrọ́kẹ́ mi? Èmi kọ́ mo tún lọ lẹ́yìn gbèdé bọ́ọ̀ ló ti jẹ́ ìlú ìgbélé yìí wà. Ọ̀dà pé lẹ́yìn ìrọ̀kẹ́ rẹ tó wá mú yàn yín. O tún fẹ́ mú kàn mí lọ. Àgbẹ̀rù pàrọ̀. Jesus. Ó tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti jẹun ló ti ń gbà mo bọ́ yín yó kí n parẹ́ lókù. Ṣé ní tẹ́lẹ̀ kẹ̀kẹ́ àṣọ fún yín ní pé tí mo gbé wá yìí gbogbo tí mo ṣe ládùúgbà kó gbà yín o. Lọ́nà bí bẹ́ẹ̀ kọ́. Kí ni ó ṣe?